Bẹ́ẹ̀ni o. Why Yoruba rejected me in 1999 by Ọbásanjọ́. Bàbá Ọbásanjọ́ ti padà sọ àṣírí ọ̀rọ̀ ìbínú wọn. Tó o bá rí bàbá Ọbásanjọ́ tó bá ń bínú sí ilẹ̀ Yorùbá tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ò rí lè kàn wọ́n lọ títí. Ṣùgbọ́n tó jẹ́ wípé bí wọ́n ṣe máa support another tribe against wa ni wọ́n ń wá. Especially ẹnu gbà tí bàbá Tinubu tiẹ̀ wá dé orí àpèrè. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá mọ̀ wípé ibi tẹ́ ẹ bá bayé jẹ́ dé nílẹ̀ Yorùbá orúkọ yín ò ní parẹ́. Ẹ ṣáà rí pé ẹ mọye ọdún tí bàbá Awólọ́wọ̀ àǹkò tí gbogbo wọn ti kú báyìí. Ẹ mọye ọdún tí bàbá Abíọ́lá létà Abíọ́lá ti kú, pa Abraham Adésànyà, bàbá Bọ́lá Ìgè, gbogbo wọn bẹ́ẹ̀. Ṣé a máa dárúkọ wọn lójoojúmọ́ every minute tá à ń jẹ́ bẹ́ẹ̀ ní jẹṣu lẹ́nu báyìí sìn. Mo fẹ́ kẹ́ ẹ rí àrídájú wípé tẹ́yin náà bá dàgbà tẹ́ dògbó. Tẹ́ ẹ lọ tán láyé, gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe tẹ́ ẹ rò wípé a ò mọ̀, gbogbo ẹ̀ ló máa tú síta o. Àkúkú túkú ló máa pọ̀jù fẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá ní ìgbà tẹ́ bá lọ tán torí ẹ ti bayé jẹ́, ẹ ti bọ̀run sí jẹ́. Former President Olusegun Obasanjo yesterday said his failure to secure the endorsement of the late Afenifere leader, Senator Abraham Adesanya, cost him Yoruba vote in the 1999 election. Ohun tí bàbá Ọbásanjọ́ sọ níbi ni pé àwọn lọ bá bàbá Abraham Adesanya lọ́dún náà náà wípé àwọn fẹ́ díje ààrẹ orílẹ̀-èdè gẹ́gẹ́ bí ìjọba alágbádá, ààrẹ alágbádá, democracy wọn. Ṣùgbọ́n wọ́n ní bàbá Abraham Adesanya lọ́dún náà lọ́hùn pa Abraham Adesanya ó tọ̀ wọ́n down, kò endorse wọn. Ṣé bó rántí pé bàbá Tinubu náà wọ́n lọ bá àwọn Afẹ́nifẹ́re wọ́n sì ṣe kí ni wọ́n endorse àbóòrí píṣọ̀ ibi tó ti gbé wọlé wọn lórí. Ṣùgbọ́n wọn ò endorse Ọbásanjọ́ ní ìgbà yẹn. Ní ìwọ̀nba knowledge ti tèmi, ẹ jẹ́ kí n ṣe àlàyé kékeré. Ẹ̀yin bàbá àti ìyá tẹ́ mọ̀ jù mí lọ, ẹ lè fẹ́lẹ̀ tó kù sí abẹ́ comment section. Èyí tí mo bá ṣe mistake ẹ correct mi o, àbí kò yé yín bẹ́yìn. Now ìyàtọ̀ tó wà tèmi rí láàrin yẹn ni wípé ní ìgbà yẹn bàbá Ọbásanjọ́ wọn sí nínú Afẹ́nifẹ́re àbí wọ́n wà ńbẹ̀ nígbà yẹn. Wọ́n sì sí nínú Nàdẹ́kò. So bàbá wa lọ bá bàbá pa Abraham Adesanya. Pa Abraham Adesanya ni leader Afẹ́nifẹ́re nígbà náà lọ́dún náà lọ́n. Bọ̀ bàbá Ọbásanjọ́ kò bá àwọn Afẹ́nifẹ́re ṣe. Gbogbo ìgbà tá dẹ̀ ń sọ àwọn Afẹ́nifẹ́re strong dáadáa. Not strong dáadáa. Wọ́n sì strong náà o. Torí àwọn náà ń gbẹnu sọ fún gbogbo wa. Àbí dádì ẹ̀ náà wá pé àbí dádì tèmi. Àwọn náà ní àgbàre ilẹ̀ Yorùbá rẹ̀. Ó ga. Ṣùgbọ́n ẹ rántí pé àgbà tó bá jàjẹ́ ẹ̀wẹ̀ yóò ti dandan òun fúnra lára ẹ̀ ló máa rúgbẹ́ ìdílé. Á pa ìtàn burúkú fún yín. Àwọn ọmọ yín á gbé ìtàn burúkú, ojú burúkú á tì wọ́n nílẹ̀ Yorùbá. Ẹ má ṣe ìbàjẹ́ yín lọ, ẹ má wọrí àwọn ọmọ tẹ́ ẹ bí akẹ́sàn nílẹ̀ Yorùbá. Nǹkan tá máa fojú wọn rí, òun ló lọ lọ́ọ̀kan yẹn, ẹ má wọrí. Now, Ọbásanjọ́ wá lò lọ bá late Abraham Adesanya. Wọ́n ní wọ́n kọ̀ wọ́n endorse wọn. Ṣùgbọ́n ní ìgbà tí bàbá Tinubu tí ó tó àsìkò wọn, àwárí tí wọ́n lọ bá bàbá Fásọ̀rántì gẹ́gẹ́ bí leader Afẹ́nifẹ́re. Àbí kò yé yín báyìí. So adẹ̀rí tí bàbá tó endorse wọn pé kí wọ́n máa lọ, Yorùbá ń bẹ lẹ́yìn wọn ló ń jẹ́ bẹ́ẹ̀. Endorsement ẹ̀ tó ò bá mọ̀. Yes, bàbá gbẹnu wa sọ báwọn á endorse, ṣùgbọ́n somebody like me, èmi sọ wípé bàbá ò lè rí nǹkan kan ṣe bẹ́ẹ̀ yẹn torí Nàìjíríà ti bàjẹ́. Wọ́n kàn máa lò wọ́n nílò omi òjò ni wọ́n kàn fẹ́ lọ kó wàhálà sọ́rùn ara wọn ni, just like nǹkan tó ń go through lọ́wọ́lọ́wọ́ báyìí. Kúkú ṣe jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kẹ́ lead wa ká dá dúró kẹ́kọ̀ọ́ tí ẹ̀ wá kọ́kọ́ jẹ́ the first president yẹn as ní Yorùbá nation bẹ́ẹ̀. Ẹ̀kọ́ gbà. Now ṣé ká sọ wípé nítorí bàbá Tinubu ó wà nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re, àwọn náà sì dá Afẹ́nifẹ́re rú o, tó bá Afẹ́nifẹ́re jẹ́ wọ́n kọ́nà sí. Wà ní báwọn náà ṣe kọ́nà sí, ẹ̀yin ọmọ ẹ̀ ní báwọn ló ṣe kọ́nà sí. Ìwọ náà sì mọ̀ àmọ́ ọmọràn bí ní Ọ̀yọ́ ó mọ̀. Ṣé wọn kọ́nà sí ni? Ṣé wọn bàbá Tinubu ò sọra wọn dẹja burúkú tí ń bẹ nínú ibú tó mú gbogbo omi inú ibú ó ru gudugudu, ó kẹ̀yìn eléyìí sílé, ó kẹ̀yìn eléyìí, gbogbo wọn ó dàrin gbogbo wọn rú torí kí ìmọ̀ tú ìmọ̀ jọ, ìmọ̀ yín ò ní jọ, kí àwọn lè rí àyè penetrate wọlé bó ṣe wù yín, bó ṣe wù ú, and he succeeded. Nítorí kí ni? Àtẹnu ṣọ́ọ̀pù, èyí tó fún nílé ó fún lé, èyí tó kọ́lé fún ó kọ́lé fún, èyí tó gba màálù wọ́n gba màálù.
èyí tó gba envelope brown envelope wọ́n ti gbà á ẹlòmíì ti gba tiẹ̀ tipẹ́tipẹ́ ó mọ mi sísìn ẹlòmíì ṣẹ̀ṣẹ̀ gbà èyí tí wọ́n fún ọmọ tiẹ̀ ní póòsì àti oríṣiríṣi ó ṣàfi gbogbo ó bẹ̀rẹ̀ sí ní fi ṣọ́ọ̀kì wọn ṣàdẹ̀mọ́ pé àgbà ilẹ̀ Yorùbá báwọn dé bá ròyìn àṣàkàrà dànù sí igbó àwọn wo kí ló kàn wọ́n àwọn jẹgúdújẹrẹ àgbà. Former President Olusegun Obasanjo yesterday said his failure to secure the endorsement of the late Afenifere leader, Senator Abraham Adesoya, cost him Yoruba vote in the 1999 election. Obasanjo said twice he tried and twice he failed to get the Southwest approval through Adesoya. The National Democratic Coalition, NADECO, and Alliance for Democracy, AD shifting, Obasanjo said, was forthright in turning him down. Obasanjo said, I did not know Pa Adesoya in my early days or in his early days in politics. I came to know him when I was going into politics myself. So, of course, of necessity, the path of politicians do cross. Bí Titinya àti Baba Obasanjo Tinubu. Oh God. When I met Pa Adesoya, he did not miss words at all and went straight to ask why I came as I am not with the Afenifere and Nadeco group. Ṣé wọ́n ní nítorí bàbá late Pa Adesoya béèrè lọ́wọ́ Ọbásanjọ́ lọ́dún ní 1999 nígbà tó lọ meet wọn fún support àti endorsement àwọn Yorùbá kan tí wọ́n lẹ́yìn kan lọ sí ipò ààrẹ orílẹ̀-èdè gẹ́gẹ́ bí ìjọba alágbádá òkè wọ́n ní Pa Adesoya ó tọ̀nù wọn down nítorí wípé wọn ò sí nínú Ọbásanjọ́ ò sí nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re kò sì sí nínú Nadeco group ṣùgbọ́n Tinubu wà nínú Afẹ́nifẹ́re bó ti jẹ́ pé faction oríṣiríṣi ló wà ó dẹ̀ pa àwọn náà dá Afẹ́nifẹ́re youth forum sílẹ̀ gbogbo ẹ̀ wọ́n ṣá manipulate gbogbo ẹ̀ fúnra wọn so ṣé ká sọ wípé torí bàbá Tinubu wà lẹ́gbẹ́ Afẹ́nifẹ́re àti Nadeco yòówùn lẹ ṣe endorse wọn kò sí wàhálà. I told him I don't know who is the us you are talking about, but you are a politician and I'm going into politics. And as a well-born and bred Yoruba boy. Baba Obasanjo, ẹ̀yin lẹ pera yín ní well-born and bred Yoruba boy yo. Àwọn ọmọ Yorùbá ní ọmọ Anambra ní yín o, bọ́mọdé bá kọyán alẹ́. Bí ó bá kọyán kíní kan, wọ́n correct mo tó ti gbàgbé. Àgbà fìtàn balẹ̀ ní o. Ẹ̀yin lẹ pera yín ní bred and Yoruba. Ṣùgbọ́n Yorùbá wọ́n láwọn ẹ ṣáà fi ti ara yín gbọ́ online. As a well-born and bred Yoruba boy, I have to pay homage to you. I have to consult you. Pa Adesoya said, but I will not support you. Shikena, wọ́n beat about the bush. Bí àwọn tàsìkò yìí, wọ́n ní ṣe nǹkan yẹn o, ṣùgbọ́n wọ́n á máa bá ìṣojú ayé. Ó mọ̀ àgàgà kí wọ́n tiẹ̀ wá fẹ́ kí wọ́n ní wọ́n bá ẹ ṣe o. Wọ́n gbà tiẹ̀ o normal, o wà okay to them. Ṣùgbọ́n anything concerning you, wọ́n fẹ́ máa jẹ́ kán kárí kó bá ẹ ṣe you understand. Wọ́n sì fẹ́ Yorùbá ẹ fọ́ nílẹ̀ yìí Ọlọ́run. Ṣẹ́rí mentality tèmi ó yàtọ̀ gidigbe. Honestly, I just love my race. Téèyàn bá fi wo ìwà ọ̀pọ̀lọpọ̀ yín gbogbo wájọ́ máa sọ ojú náà àfọ̀párìn ni lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ṣùgbọ́n ẹjẹ́ a máa bá lọ ẹni tó bá lọ òun ló bá kú. I say, well, all right, but all the same, it must be my duty and responsibility to inform you, to let you know that I have been persuaded and I'm going into politics. So we parted. As I went on in the consultation, I met him a second time, and the same thing happened. I told him I came to give him progress report, and he said again, we will not support you. And I said, all right. Kó lè mọ̀ wípé tí mo bá sọ Afẹ́nifẹ́re tí ọ̀pọ̀lọpọ̀ yá máa sọ pé ẹ wò ẹ fà àwọn Afẹ́nifẹ́re sílẹ̀ ẹ ṣe kíní mo rò wípé ọ̀pọ̀lọpọ̀ wa tá jọ ṣe Yorùbá nation ṣé àwa okay. Torí mi mọ̀ bí ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń ronú. Ó dé gbé ìrìnàjò Yorùbá nation gan kò yí ẹlòmíì because tó bá ń gbọ́ ọ̀rọ̀ tó bá ń jáde lẹ́nu ẹlòmíì wàá máa jára ilé kan náà pé ṣé àwọn tá jọ wà nínú movement lélẹ̀. Ẹ ń ṣe ìrìnàjò Yorùbá nation bẹ́ẹ̀ ni wípé ẹ ń bá ìran ọmọ Yorùbá jà. Ṣebí ìran Yorùbá la fẹ́ gba Yorùbá fún. Everything about Yorùbá is our #1 priority. Anything tó bá ṣe ńbẹ̀ a ní láti partake ńbẹ̀. Kì í ṣe pé ká máa pe àwọn àgbààgbà ìgbà tá ń pe àwọn lọ́balọ́ba ẹ̀rín dára fáwọn ọba sílẹ̀ kò sáṣẹ lẹ́nu wọn kásílẹ̀ lásán láṣẹ jù wọ́n lọ.
ìgbà tí Tinubu débẹ̀ ṣé ìwọ àtẹ̀mí la jọ lọ sí asovila ta lọ represent Yorùbá land mi mo bí ṣe máa ṣe nísìnyí wọ́n wá náà fẹ́ pé ìpàdé lọ́balọ́ba everybody wá sọ oríṣiríṣi ṣèbẹ́ ti condemn gbogbo ìgbà tí mò ń pariwo ọba o ọba o ọba o ẹ máa ní Yorùbá dára nìkan ló bọ́ba gbogbo yín ọ̀tẹ̀ ti bá ti yín jẹ́ àbòsí ti hàn yín lè mọ̀ ẹ bá ga ju bí tẹ́ ẹ wà ṣùgbọ́n àbòsí àtọ̀tẹ̀ ò jẹ́ kẹ́ débi tó yẹ kẹ́ dé on time má wá sórí show mi má wá sọ̀rọ̀ ságbàlagbà má wá sọ̀rọ̀ sọ́ba lọ́sọ́dọ̀ dára ló ń bọ́ba ṣé àwọn ọba yẹn padà wá rí sí wípé wọ́n kánsílò ìbá jù wọ́n lọ lórí ipò jù bẹ́ẹ̀ lọ àwọn náà ṣì represent tán dẹ̀ ṣì decide ilẹ̀ Yorùbá Afẹ́nifẹ́re ọba ṣe dáadáa ọba àmá ṣe dáadáa káwa disappointed jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú wọn àwọn ni wọ́n ṣì lead ilẹ̀ Yorùbá so kí ló dé tí nǹkan bá ń go wrong tí a ní lè máa address wọn ká máa sọ fún wọn pé ẹ̀yin lẹ represent wa ẹ̀yin lẹ máa kó fún ẹ̀yin lẹ máa fi parọ́ kò ránṣẹ́ sáwọn tó kù kí ló dé tẹ́ sọ di ọ̀tẹ̀ mọ́ mi lọ́wọ́ ẹ̀yin nu Ọlọ́run I am doing well. I visited him a third time. This was just before the election. I told him I come to give him updates. And the third time, Baba said, we will not support you. Ṣé we will not. Pa Adébánjọ nígbà yẹn àwọn ni wọ́n jẹ́ leader Afẹ́nifẹ́re gẹ́gẹ́ bí Baba Fáṣọ̀rántì ṣe jẹ́ leader wọn nísìn. Tó endorse Baba Tinubu. But Pa Abraham Adésànyà sorry kò Ṣadébánjọ Pa Abraham Adésànyà ni leader lọ́dún náà lọ́hùn wọ́n dẹ̀ ń jẹ́ kó yé wa wọ́n sọ wípé I will not support you we will not àwọn wo ni we he was referring to gbogbo ilẹ̀ Yorùbá ẹ yé ṣe ọ̀tẹ̀ ẹ jẹ́ swallow yìí torí òdìlẹ̀ máa gbé lọ. And of course, as the result of the election turned out, I was not supported by the Yoruba in the Southwest for 1999 election, Obasanjo said. Though he praised Adesanya as a man of integrity who did not seek political favors to himself, family, or allies. Bí ti àwọn àgbà àsìkò yìí, tí àwọn bàbá 80, 90, 100, over 100, tán fapá gbé wọn lọ, tán ṣòṣì bí iṣẹ́. Kai. Àwọn àgbà míì tẹ́ bá dàgbà tẹ́ dògbò tán tẹ́ lọ bí àgbáre ìrókúrò yín ìrandíran àwọn ọmọ yín á gé kàjẹ nílẹ̀ Yorùbá ẹ̀yin bàbá wọn tí ń jèso àjàrà sí à ń pè yín ẹ gbọ́ àwọn eyín burúkú máa kan àwọn ọmọ yín àwọn ọmọ oró tẹ́ bí kalẹ̀ torí ọká bímọ ó boró ni yín eyín máa kan wọ́n gan nílẹ̀ Yorùbá torí pé àwa kan ti dìde gbogbo rádaràdá tó ní kálukú kan máa ṣe nílẹ̀ Yorùbá tó ní kálukú ṣe kókó jábele kálukú lómi ṣe tiẹ̀ tẹ́kàn tẹ́lẹ̀ báṣubàṣu tẹ́kàn tẹ́lẹ̀ lójú tẹ́ fi ìyà jẹ àwọn ọmọ mẹ̀kúnnù bó tẹ̀lé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ mẹ̀kúnnù gan wọn ò gbádùn wọn ò wà òkè ọ̀tẹ̀ ti báyé wọn jẹ́ ọ̀bá má jẹ́ mẹ̀kúnnù ṣùgbọ́n ìwà ọ̀tá tàbòsí tó wà lọ́wọ́ wọn ló jẹ́ kán wà lójú kan bí tí wọ́n wà ṣó ti rí bó ṣe ń lọ ṣùgbọ́n mo wá fẹ́ tí bàbá Ọbásanjọ́ náà ti sọ síta yẹn o àbó tí gbọ́ ǹjẹ́ ìwọ náà gbọ́ nínú history rí wípé ní during late Abiola tí wọ́n ṣe campaign ní presidential election títí wọn náà ní ọdún náà lọ́hùn ṣebí gbogbo àwọn èèyàn ló máa sọ wípé bàbá Tinubu wà lára àwọn tó support Abiola late Abiola campaign gbogbo ilẹ̀ Yorùbá irọ́ ni bàbá Tinubu wọ́n ní kò ẹ wò ẹni sùúrù kó má dàbẹ́ ni wípé mò ń parọ́ fún yín òun rèé o in 1999 mo fẹ́ kó farabalẹ̀ máa kà fún ẹ máa dẹ̀ wá lọ síbi comment section máa pick àwọn comment kọ̀ọ̀kan náà láti fi bọ́ trace ẹ̀ ìwọ tó bá mọ̀ nípa ilé you can as well drop your comments under this video ó sì lè pè mí èyí tí a bá ṣe mistake ń bẹ̀ I stand to be corrected o correct me. In 1999 Yoruba said they will not vote for me. Obasanjo ni o. And they did not vote. And I am a Yoruba man. Obasanjo. Former Nigerian President Olusegun Obasanjo has revealed how he handled rejection from his own ethnic group during his first presidential campaign. In a recent interview, yes, he described an important lesson about respecting cultural values, even in the face of political opposition. Now, nípa èyí tí mo sọ fún ẹ lọ, June 12, mo fẹ́ ká sáré lọ bẹ̀ briefly.
How Tinubu Yoruba leaders worked against MKO Abiola in 1993. Sule Lamido òun ló sọ. The former governor of Jigawa State, Alhaji Sule Lamido, said no single Yoruba leader worked for the victory of Mashood Abiola in the annulled June 12, 1993 presidential election. Chengbo, the former governor of Jigawa State, Alhaji Sule Lamido, said no single Yoruba leader worked for the victory of Mashood Abiola in the annulled June 12, 1993 presidential election. Shondi. Lamido said this while reacting over the recognition of June 12 by President Muhammadu Buhari as the Democracy Day in the country. Àṣé Democracy Day tí ex-head of state Buhari tí ó ṣe tó fix tó declare Nigeria. Àṣé rọ́ ni. Àṣé ó kàn fi ṣe torí kan lè sọ wípé ìgbà tó wà bí as a president ó ló ṣe. Àṣé gbogbo wọn ni wọ́n ṣiṣẹ́ against the late Abiola. Ẹja máa kàbọ̀. He said on June 11, the all leaders of Yoruba, Shengbo, ní June 11, June 12. In June 11, the all Yoruba leaders of Yoruba were in NRC. Ẹgbẹ́ ẹlẹ́yẹ. Ẹ má bínú. The leaders of Yoruba were in NRC because they are seen MKO Abiola as a more of northerner and they didn't vote for him. So Yoruba ò vote fún late Abiola ní ìbò June 12. Ṣùgbọ́n àárín yẹn ẹ̀yin tó yé ó yé yín o, òtítọ́ wà ńbẹ̀. Wọ́n lè wá fi kún o. Ohun tí èmi kàn mọ̀ ni wípé ní the whole of history of Nigeria, wípé wọ́n di ìbò June 12 fún late Abiola. Èmi rí nírí ìbò tó jẹ́ wípé kò sí ẹyẹ ojú ọ̀run gan mọ́. Ó wà peaceful, kò sí wàhálà. Àwọn èèyàn dìbò gan, àwọn èèyàn jáde gan. Ṣùgbọ́n síbẹ̀ gbogbo wa ò lè rí gbogbo nǹkan tán. Ẹ mọ̀ pé nọ́dẹ́nà lélẹ̀. Àwọn náà ń dìtámì gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Àti wípé àwọn náà ń rúlù tán control àwọn leaders ilẹ̀ Yorùbá. So kò sí story tán bá sọ. Ṣàṣà ìlú ò ní jóòtọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Yorùbá ò ní gbọ́nlẹ̀ Yorùbá táwọn ilé bá sọ wọ́n mọ̀ nǹkan tó ń lọ. Ṣèbó ṣáà ti gbọ́ wípé lára àwọn ọba tó wà ń bẹ̀ ńsìn wọ́n wà lára àwọn tó gbowó ẹ̀mí late Abiola. Torí èmi náà wé pé ìbò yẹn Yorùbá dìbò náà Abiola wọlé ní gbogbo ilẹ̀ Yorùbá kí ló wá mí pé kíní wípé Abiola wọlé nílẹ̀ Yorùbá ò mí wípé àwọn leaders kan ò ṣiṣẹ́ against ẹ̀ tí Tinubu dẹ̀ wà lára wọn according to àwọn northerner ló sọ. Ìdí tí àwọn Yorùbá leaders tí wọ́n dẹ̀ ṣe sọ wípé wọn ò ní fẹ́ dìbò fún Abiola àbí kábíọ́lá win òun ni wípé wọ́n rí Abiola bẹni pé ó close ó wà more loyal to the northerner just the same way tí bàbá Tinubu ń ṣe sìn. Ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá wà òkè ò lọ títí o. Kátẹ̀ wá gbọ́ ti pé ó ní bàbá Ọbásanjọ́ kò sí nínú Afẹ́nifẹ́re kò sí nínú Nàdẹ́kò. Ẹjọ́ Abiola bó tún ṣe fún yín left right center bẹ́ ṣe ń pariwo ẹ̀ kiri MKO. Kí ni reason? Tá a bá sọ pé irọ́ ni wọ́n pamọ́ ẹ̀yin àgbààgbà. Kí ló dé? Ṣebí lára ẹ̀yin àgbààgbà yìí náà lẹ gbowó ẹ̀mí ẹ̀ ṣé kò wá jọra wọn? Àbí kí lẹ ní mo sọ? Ẹ̀yin tẹ́ lè ṣe owó ẹ̀mí ẹ̀ ṣé yìnyẹn lẹ ní sọ ìwọ mélòó lẹ wá fẹ́ ṣe pé kán má kàn fún wọn kí kó win lásán. Abiola win ayé àti ọ̀run mọ̀ peacefully tí ò rújú rárá bí àṣà bàbá mi Laji Abbas ààrẹ òpìtàn of Yorùbá land bàbá kẹ́pẹ́ àbí kò yé yín báyìí. Ṣùgbọ́n lóòótọ́ ló win ṣùgbọ́n àwọn leaders Yorùbá ọ̀tẹ̀ àtàbòsí wọ́n tó padà fi tì tó bá ti rí Yorùbá ó ti rí àbòsí àtọ̀tẹ̀. Few ló ní orí ọ̀fẹ́ láti yàgò fún kò sọ́mọ Yorùbá tí ò ní àbòsí lọ́wọ́ o kò sí ọmọ Yorùbá tí ò ní ọ̀tẹ̀ o bóyá omi wá ni I don't know ṣùgbọ́n when you now tó bá lọ́n bá mú àwọn ìrìn àjò kan tó wá discover pé nananana àwọn kìíní nananana àbí ìmísí Ọlọ́run tiẹ̀ tó wá minister sí ẹ pé nǹkan báyìí mi ò fẹ́ ní sàkání ẹ̀ tó o bá fẹ́ máa bá mi rìn tó fẹ́ máa bá mi dọ́gba tí mo bá fẹ́ máa jẹ́ Ọlọ́run ẹ kó máa pè mí kó sì máa jẹ́ àwọn nǹkan bẹ́ẹ̀ ti dèwọ̀ fún ẹ àwọn nǹkan bẹ́ẹ̀ ti dèwọ̀ fún ẹ tí kì í ṣe pé ìránṣẹ́ kan ni ó pè ẹ́ tó jíṣẹ́ yẹn ṣùgbọ́n tí ìmísí Ọlọ́run fúnra lára ẹ̀ tó ń sọ fún ẹ my dear
òbẹ́ o. Ṣé àlàyé mi yẹn yé kó lè má mọ ìwà àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tá a bá ń kọ fún wọn tí ẹ̀yin kan máa sọ pé à ń rí wọn fín ìwà ọwọ́ wọn ò dáa àwọn ló ń jèso àjàrà burúkú àwọn ọmọlẹ́yìn kan ẹ wá ní ká fojú re wò yín a máa lẹ̀yìn lókò pani ẹ jẹ́ a máa bàbọ̀ ẹni bá lọ ló bá kú. He said on June 11, the old leaders of Yoruba were in NRC because they are seeing MKO Abiola a more of northerner and they didn't vote for him. It's like in 1999, Yoruba leaders worked against Olusegun Obasanjo. They only embraced them as their own after they had won election, Lamido said. Matubeyenka, it's like in 1999, Yoruba leaders worked against Olusegun Obasanjo. They only embraced them as their own after they had won election, Lamido said. Nǹkan tí Lamido sọ ṣe pé the same thing. Ìgbà tí Obasanjo náà ní 1999 o. Tí wọ́n láwọn fẹ́ jẹ òun ni bàbá Lamẹ́ǹtì bíi pé wọ́n lọ bá lídà Afẹ́nifẹ́re bàbá dẹ̀ sọ wípé àwa Yorùbá wọn ò ní dìbò fún o létà Abíọ́lá náà ohun tí Lamido wá sọ sí ni pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọn kì í sọ̀pọ́ọ̀tì àwọn ọmọ wọn tó bá gbé ìgbà ipò ààrẹ àbí kò yé yín báyìí ṣùgbọ́n tó bá ti wá ń wẹ̀nì tán wọ́n á wá claim wọn pọ̀ mọ́ wa ni wọ́n á sì máa expect wọn kí wọ́n wá ṣe gudugudu méje yáà mẹ́fà sí ilẹ̀ Yorùbá ẹjọ́ ṣó lè work. Now èmi jẹ́ ìkan lára àwọn ọmọ yín èmi ò ṣọ̀tẹ̀ lòdì sí anybody o gẹ́gẹ́ bí ẹni bó bá fẹ́ gbépò ààrẹ àbí gómìnà àbí ipò tó bá wù ká gbé ṣùgbọ́n mo kàn jókòó nígbà àti ọdún tẹ́ ti ń gbé ipò náà kò sérè tá jẹ lára yín ìdí tèmi ò dẹ̀ ṣe lè support bàbá Tinubu òun ni wípé kò sí nǹkan kan ní Nàìjíríà Yorùbá nation lèmi gbé dání èmi ní faramọ́ ká má dìbò mọ́ ká má bá wọn ṣe Nàìjíríà mọ́ torí a rí wípé wọn kí ẹ̀ nípa wa Nigeria is like a market grant oníkálùkù ń tà tó ń ra exchange good for good ni wọ́n fi ń ṣe trade by barter kò dẹ̀ sí bí orí bí ìgbésí ayé àwọn èèyàn ṣe lè tẹ̀síwájú ń bẹ̀ ìlú country tó dàbí market grant tán ti ń ta ọjà kí ló fẹ́ ṣe bẹ̀ you see so ìdí nìyẹn ṣùgbọ́n ẹ̀yin àgbààgbà à ń sọ fún yín ká ṣe eré ibi tẹ́ báyé jẹ́ dé ayé mọ̀ pa báyé jẹ́ débẹ̀ kò sí wàhálà ṣebí òun náà kọ síta yìí kò sí wàhálà. So Lamido, however, stated that all the current APC leaders, including Muhammadu Buhari, Bola Ahmed Tinubu, worked against the June 12th. Ṣé ń gbọ́? Ó jọ gàtè, kò jọ gàtè, ó dúró gàtè o, ó sì fẹ́ jẹ̀sẹ̀ méjèèjì, ó fi tiro báyìí. Lamido, however, stated that all the current APC leaders, including Muhammad Buhari, Bola Ahmed Tinubu, worked against the June 12th. Tí wọ́n bá wá, ṣé ń gbọ́? Ó ga gan ni o. But ó dàbẹ̀ ni wípé later bàbá Tinubu padà wá support wọn àbí ẹja máa kábọ̀. No one among all the APC leaders worked for the June 12th. Only the current secretary to the government of the Federation, boss, Mustafa, who was then an Social Democratic Party, SDP, chairman in Adamawa State, he said, there is no way a broker of democracy can work for democracy, Lamido noted. He accused Buhari of being an enemy of democracy as there was no single time he promoted democracy in the country. It was Buhari that toppled the democratic elected government under Shehu Shagari. Lamido said President Muhammadu Buhari only declared June 12th as Democracy Day to make name because he worked against it. As a late head of state, wọ́n ní ni wà lẹ́jì ni o. Lamido ló sọ bí o mọ̀ ká fún yín online ni o. Wọ́n jẹ́ kó yé wa wípé even past head of state Buhari bàbá àṣọyù àwọn go fẹ́ kí Nàìjíríà kí wọ́n ní kí ni democracy. It was Buhari that toppled the Lamido said President Muhammad Buhari only declared June 12th as Democracy Day to make name because he worked against him. Ẹ wá jẹ́ ká sáré lọ pápápá sí ibi comment. Eléyìí ni
Lamido talking for talking's sake. The Yorubas voted for SDP and Abiola won overwhelmingly. In Southwest and all parts of Nigeria, Lamido should also remember that Tinubu was senator on the platform of SDP and Lagos State was delivered to SDP as well as Southwest. Eleni, the same Yorubas, àwọn ọmọ Igbo nìyẹn. Always on TV, radio, and newspaper saying Igbos are not. Ẹ kó rádaràda tí yín lọ, kí ló kàn yín nínú gbogbo ọ̀rọ̀ tó wà lẹ̀. Eleni, what Sule Lamido didn't comprehend is the spirit and the drive of Nigerians across diversity voted MK Abiola massively in free, fair, and credible election without regard to ethnicity. Yes. Religion, tribe, language, and region. It was that spirit that is being recognized, which is now battered by the present political class that exploit the differences in diversity to advance their self-centered interest. Nigeria will remain in pains as long as the political class continue their exploit to actualize their false dream. So tá a bá ń kó fún àwọn politicians wa láìtàlẹ́ ó padà tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ a gbọ́dọ̀ jẹ́ èékánná lọ́rùn wọn torí àwọn ni ọ̀bàyéjẹ́ obì tó ń so nígbà ẹ̀rùn ẹni ègbé ẹni àdánù ló pọ̀ jù nínú wọn ó lè òsínwó ènìyàn òun ni wọ́n ti ya wèrè láti inú oyún. Eleni, this is the bitter truth, nothing but the truth. Buhari has always been an enemy of democracy. Eleni, how come Abiola won in some Yoruba states then? Sule Lamido is a liar, an original PDP and Pali OBJ. You can't expect good thing from him now. From him now is among the cabal. Eleni, Yorubas are hypocrites. They are the ones dividing the youth. Only we know that Yoruba are chameleons. They will regret all the chameleon stick attitude sooner. You don't know what they have in stock for you. Wait, Eleni, yes, you said it all. Tinubu did it for paid back. Ibi tí mo fẹ́ kí ẹ gbọ́ dáadáa nìyẹn. Eléyìí ó dàbí ẹni wípé ó mọ nǹkan tó ń sọ. Ó ní yes, you said it all. Tinubu did it for paid back what late Abiola did to Awolowo. Ìwọ náà ti gbọ́ nípa story between nǹkan tí late Abiola tí wọ́n ṣe sí late Awolowo. Bó tilẹ̀ jẹ́ wípé agbọ́nú story yẹn náà pé later bàbá Abiola wọ́n padà lọ bẹ̀ bàbá Awolowo sì forgive wọn àti bàbá Awolowo àti Abiola àwọn méjèèjì ọ̀run yín rè o ó jẹ́ ṣeré ẹ̀yin àgbààgbà àsìkò yìí ẹ jẹ́ ṣeré àwọn méjèèjì ti lọ ṣùgbọ́n ohun tó gbélé ayé ṣe ó ń jà rìnrìn lẹ̀ kí la ó sọ nípa rẹ̀ tó bá dàgbà tó dùgbò tó lọ tán. Only yes, you said it all. Tinubu did it for payback. What late Abiola did to Awolowo, but later support Abiola after the victory, and again betray same Abiola with the northern elite with the promise he will become governor of Lagos State. You see, these politicians ilẹ̀ Yorùbá wọ́n ti ya wèrè sẹ́ òsín ni wọ́n gbà kí wọ́n kó ìgbẹ́ màálù jẹ kí wọ́n lè fi wọ́n sí post ju wípé kí wọ́n jẹ́ kájọ fọwọ́sowọ́pọ̀ ká dá dúró kíni ṣe kíni kó má sí wípé wọ́n ṣẹ̀sá lọ sábẹ́ wèrè kan ọmọ àlè kan àwọn ẹ̀yin lẹ́ni Nàìjíríà àwọn àtọ̀húnrìn wá dé wọ́n wá gba akẹ́yìndé wọ́n wá gbẹ̀gbọ́n mọ́ yín lọ́wọ́ kàkà tó yẹ ká ìdìde kẹ́ fọwọ́sowọ́pọ̀ ọ̀tẹ̀ àtàbòsí ò jẹ́ ọ̀lẹ́ bá ti yín jẹ́ gbogbo nǹkan lẹ má fi ròjú sí ẹjẹ́ àfọwọ́sowọ́pọ̀ ká ṣe nǹkan yìí Yorùbá wa máa complain wọ́n pa wá bàbá jáde ìgbà tó jáde fún kó jáde fún ayé ara ẹ̀ ṣé àwọn èèyàn kú nínú fámílì ẹ̀ ṣé wọn jíyàn gbé ṣé yàn ò lásídẹ́ǹtì ṣé yàn ò síìkì mi understand ìgbésí ayé tẹ̀yìn ọmọ Yorùbá ń gbé mi understand ayé yín
ipe ká jọ fọwọ́sowọ́pọ̀ ká ṣe nǹkan kó má pa èèyàn kan lára ju èèyàn kan lọ wàá máa gbọ́ tó o bá fẹ́ ká ṣe o ò lè jókòó sábúrọ̀dù kó máa sọ̀rọ̀ o ní láti máa bọ̀ nílé ni kó wá lídìí wọn ẹjọ́ ṣòwò rẹ ó pè máa sọ máa fi kọrin sí yín létí anybody nínú yín ò gbúdọ̀ sọ fún mi mọ́ wípé tá bá ṣe gbá wọn ṣe kinní kan yes it is true wọ́n arrest yín ìjọba ọ̀run ò ṣe fagbára ó ti da fagbára wọ̀ sọ́rí situation Nigeria of today ó ti le kokoko tipátìkùkù ni ó ti di ọ̀rọ̀ èkùrọ́ tó o bá fẹ́ pa èkùrọ́ tó o mú tó o rá robóróbó wàá pẹ́ títí ayé níbẹ̀ o ṣùgbọ́n tó o bá fẹ́ jẹ tinú èkùrọ́ tó fẹ́ jẹ gangan pankínà yẹn o ní láti lọ wá pọ́npọ́ tó strong àbí òkúta rìgìdì tó kò ṣe lè tó máa fọ́mọ́lẹ̀ tó máa ṣe kú o tó máa dúró ko tó o bá gbà mọ́ orí ẹ̀wà láyà pọ̀ tinú ẹ̀ lẹ̀ kò sí nǹkan rẹ̀ kan tí kì í là ní láàgùn tí kì í gba sacrifice lọ́wọ́ ẹni ṣùgbọ́n tí Yorùbá ni mo rírí wọ́n fẹ́ kán máa lament bó ṣe ń rojọ́ nínú ilé nínú living room àti lórí fóònù nínú group àti gbogbo ẹ̀ láàrin ọjà ebi ń pa wá kò sówó igbá kan àwo kan gbogbo ẹ̀ kó ṣáà máa lọ bẹ́ẹ̀ kẹ́ ṣáà máa ráhùn ẹ jẹ́ ká ṣe nǹkan tẹ́bi òfin nípa yín mọ́ tí kò ní sí oore ọ̀fẹ́ pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá politicians wa wọ́n á rí abẹ́ èèyàn kan sásì because ọ̀pọ̀lọpọ̀ yín á tún máa deceive ara yín ẹ máa confuse àwọn tí wọ́n lè dọ́pọ̀lọ́ rò tọ́pọ̀lọ́ wọn ti yòrò wà á máa gbé tó bá dá dúró náà ṣé kò ṣe the same set of people ọmọ power will change hand tá a bá dá dúró kò ní sí wípé Yorùbá ní láti lọ consult northerner àbí àwọn south eastern àbí south south wo orí bí kí lorúkọ àsàrídòkúbọ̀ bó ṣe ń kó fún Tinubu bó ṣe ń yẹ̀yẹ́ yín tó ń disgrace yín tó ń sọ̀rọ̀ tó ń pè ẹ̀yin Yorùbá ní betrayer kò ní sí irú ìyẹn mọ́ àjọ ṣèjọba inú country wa ni àwa ara wa ni northerner kọ́kọ́ ò ní final say bẹ́ẹ̀ ni south eastern south kan lè ní ṣe ìkọjá àyè ní àwa ara wa la máa ṣe ó máa wá kù sọ́wọ́ ara wa bá a bá ṣe dáadáa àá bá ń bẹ̀ bá a bá ṣe rádaràda náà àá padà bá ń bẹ̀ ni. torí mi ò fẹ́ kí fídíò igun jù ṣé ti wá rí wípé koríko ibi tí erin méjì bá ti jà kì í gbé rí bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ gbogbo ọ̀nà ni bàbá Tinubu tó fi treat fọ́kọ̀pù bàbá Ọbásanjọ́ gbogbo legacy tí bàbá Ọbásanjọ́ ń gbà tó wà ń bẹ̀ tí wọ́n ti lé ilẹ̀ gbogbo àwọn nǹkan tó ti ṣe lóríṣiríṣi tí wọ́n fi ń porúkọ wọn pé àìgbà tí Ọbásanjọ́ wà ń bẹ̀ as president òun ló ṣe lé gbogbo ẹ̀ ní bàbá Tinubu ti yí padà tó ti yí padà nítorí nǹkan tó wà láàrin ara wọn power tussle ó sì ń affect ìwà tèmi kí wá ní way forward kí lọ́nà àbáyọ ẹ̀yin kan sá sẹ́yìn bàbá Tinubu ẹ̀yin kan sá sẹ́yìn bàbá Ọbásanjọ́ tó o bá jọmọ kọ ilẹ̀ Yorùbá tó kì í ṣe olórí ọmọ àlè ṣé kò sá sẹ́yìn èèyàn kan ni o máa fi ṣe ní ọ̀rọ̀ tó wà lẹ̀ àbí bá ṣe máa ṣe àárín àwọn méjèèjì tí ilẹ̀ Yorùbá máa gún teku aké bí ekúté ya ké bí ẹyẹ ẹkúkú ti sọ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá di ọ̀rọ̀ òjò pé wé kókò bó bá lè fàya kó fàya pẹ́rẹ́gẹ́dẹ́ ẹ̀yin nu Ọlọ́run so bí géèmù yẹn ṣe ń lọ lélẹ̀ ó ti ẹ̀dá bàbá Tinubu kan tẹ̀dẹ̀ pariwo sí bàbá Ọbásanjọ́ so nǹkan tó ń bí yín inú nìyẹn now èyí tí máa wá fi ráǹdì ẹ̀ ọ̀pọ̀ fún yín ni wípé ṣé o ti rí ìdí tí bàbá ṣe 8 years ẹ̀ tí ó kí ẹ̀ nípa ẹ̀yin ọmọ Yorùbá ti tomorrow bàbá Tinubu náà báyìí sìn àwọn náà ti ṣe the same thing pé àgàgà ní Lagos State tán pọ́kẹ́tì pé àwọn làwọn yàgbẹ́ àwọn làwọn ṣu láti dì yẹn ẹ̀yọ wọn padà lùsì ẹ̀ ẹ̀yọ ojú everybody máa bó ojú everybody máa bó tó já sí wípé do not expect anything tangible from bàbá Tinubu's government towards Yorùbá land ìwọ tó bá wá lọ dúró ń bì kan wípé bàbá Tinubu ń bọ̀ wá ṣe kankan nílẹ̀ Yorùbá fọmọ Yorùbá wàláì tí ẹ bá ẹ o ṣé ó ṣàti bẹ́ẹ̀ mi subscribe sórí YouTube channel torí ẹ máa ṣe bẹ́ẹ̀ ni wípé tẹ bá sọ ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé tẹ bá ti tẹ subscribe button yẹn bẹ́ẹ̀ pé ẹ̀mí ẹ̀ ló gbé fún ẹ kò lè tó yẹn má máa wálé ayé má yà ilé ayé ò ní rárá má fi rẹ̀ sínú unnecessary bondage come bá mi click on that subscribe support my brand yes support my brand tí fídíò ẹ bá dọ́dọ̀ ẹ bá mi share síta má sì gbàgbé láti drop comment ẹ sí abẹ́ fídíò yìí what is the way forward ẹ̀yin ìran mi kí ni ọ̀nà àbáyọ sí gbogbo rògbòdìyàn yìí kí ilẹ̀ Yorùbá kó lè lórí kó lè lójú ká má bàa dèrò ẹ̀yìn orúkọ tèmi ò yí padà lẹ́ẹ̀kan sí Yèyé Dára kó wé kó òun ni mò ń jẹ́.